Ògún gbẹ́nàgbẹ́nà òjèègì ní mu tí mọ́lámọ́lá iní jèkúrú fún. Tá a bá wáyé pé méjèèje tó gùn jẹ́ Ògún alára tí jájá kò síbi láti sọ ajá mọ́lẹ̀ nídìí Ògún káàtì fẹ́ lo tọ́jà mọ́ ajá fún Ògún tó bá ṣe pé èèyàn méjì ló dúró nígbà tí a bá rí pa aṣọ́rò èèyàn pọ̀ rẹ́gẹ́dẹ́ ó ti di talára nù ó ti di tẹ̀lé èèyàn púpọ̀ talára nù. Ògún onírè tí jẹ́ àgbò Ògún yìí náà ni gẹ́gẹ́ yí pé tí ọba ṣe yí pé Ògún onírè tí jàgbó ẹni tí ó fẹ́ bọ Ògún tí a sọ bí fún yí pé kí ni Ògún rẹ̀ gbà tó ní àgbò tọkọ gbogbo nǹkan yòókù Ògún rẹ̀ ti jàgbó nù. Ètò sì kẹta Ògún mọ́lámọ́lá ìní jèkúrú funfun. Ògún mọ́lámọ́lá tí jèkúrú funfun yìí èkúrú funfun ni wọ́n fi bọ́ inú ilé ní gbé àtẹ̀kọ ẹni wọ́n fi bọ́. Ògún wádòwádò tá a pè lógún wádòwádò kò sí gbogbo ibi tí wọ́n bá ti ń dẹ odò bóyá wọ́n sọ àwọn ní o tàbí wọ́n ń dẹ ságbẹ́ Ògún wádòwádò ó ti ń jẹ ṣùkúṣùkú ẹja lódò nù. Ògún ẹlẹ́ẹ̀kẹrin Ògún onígbàjámọ̀ ta ni máa jẹrun orí tí alábẹ́fẹ́lẹ́ bá ti mú abẹ tó bá fi ń fa orí Ògún rẹ̀ ti ń jẹ irun orí nù ńlògún onígbàjámọ̀. Tí a bá wá fẹ́ sọ̀rọ̀ Ògún tó jẹ́ pé aṣọ bì fún tá a béèrè lọ́wọ́ Ògún tó jẹ́ pé Ògún onígbàjámọ̀ ìnẹni tó lòrò ìní ọjẹ mọ́ fún ọ gbọ́dọ̀ fa orí fún onígbàjámọ̀ nítorí wípé Ògún onígbàjámọ̀ irun orí ní jẹ. Ògún ìkọlà kí náà ń pè ní Ògún ìkọlà bóyá wọ́n fi olólà mú abẹ ó fi dá okó ó mú abẹ ó fi kọlà sí inú tàbí ẹ̀kẹ́ ìlà ń pè ní Ògún ìkọlà. Ògún ìkọlà yìí tí a bá fẹ́ bọ́ Ògún ìkọlà wọ́n gbọ́dọ̀ kó abẹ tí wọ́n fi ń kọ ìlà yẹn kí wọ́n kó sílẹ̀ báyìí nídìí Ògún a bọ́ fún ẹni tó jẹ mọ́ Ògún ìkọlà. Ògún gbẹ́nàgbẹ́nà tá a wí pé oje kìíní náà mú tó jẹ́ Ògún kan nínú Ògún méje tá a pé oje kìíní mú bóyá katakata bọ́ sórí títì ọ̀lànà ni ọ̀gbọ́dọ̀ má máa fọwọ́ kan gbogbo bóyá àwọn èèyàn ìlà ńlànà ni a gbọ́dọ̀ mọ́ ṣàgbóǹgbò tàbí ká máa gé igi ní ojú ọ̀nà láti lànà nínú Ògún gbẹ́nàgbẹ́nà tí mo yegi. Àṣèyí ṣàmọ́dún ọdọọdún láàṣẹ ọdọọdún láàrọ̀ lóko ọdọọdún láàrọ̀ àwùsá ọdọọdún láàrọ̀ ọmọ òbí lórí àtẹ ọdọọdún ní sápó rúwé ọdọọdún ní mọ̀rùwá dèwe àwálá ṣàmọ́dún. Orúkọ mi ni Ògúndára Ọdẹ́túndé tí mo jẹ́ Ológun Aláàfin tìlú Ọ̀yọ́ Aláàfin ikú bàbá yèyé Pankopi. Méje lògún Ògún alára a máa jajá Ògún onírè wọn a máa jàgbò Ògún ìkọlà wọn a máa jẹ̀gbín Ògún onígbàjámọ̀ irun orí ní jẹ Ògún wádòwádò ṣùkùṣùkù ẹja ní jẹ.
máa dúró lọ́jà wọn. Baba, ẹ̀dùn àpọ̀. Àwọn náà wọ́n tún sẹ́mi báyìí. Àṣẹ. Tọmọtọmọ. Àṣẹ. Ọlọ́run Olódùmarè. Kábíyèsí Ọlọ́run Olódùmarè. Kábíyèsí Ọlọ́run Olódùmarè. Kábíyèsí. Bàbá onílù èsì. Múláká ayé ìjàsẹ̀ kúkúrú gbà bàbá. Ikú tí jágbe mẹ́rin tó pa lápò ẹ̀ tó sùn. Ikú tí jágbe mẹ́rin tó pa òòṣà tí ọ̀lẹ́ ìdílógún tí kò kì í sọ̀rọ̀. Aláhírí owó ọlọ́ọ̀dẹ mà. Akíngbàjù lẹ́yìn ẹran. Oníjọ́ tó ń toró tó ń bọ̀ aṣọ ńlá ló mú burẹ̀ ẹ̀rọ ẹ̀jẹ̀ lọ́wọ́. Kábíyèsí Múláká ayé ìjàsẹ̀ mọ́ parí kókó lódò àbàmọ́ lọ. Ọdọwọ́ rẹ o, ọdọwọ́ rẹ o. Ìgbà ọdún ni kò ṣe fún bàbá wa ká ṣe wá. Ìgbà ọdún ni kò ṣe fún bàbá wa ká ṣe wá. Ìgbà ọdún ni kò ṣe fún bàbá wa ká ṣe wá. Mọ́jì yóò gbóná mọ́ bàbá wa. Mọ́jì náà náà wọ́n. Gbogbo dídí àpadà sí Ògúnláká ayé ìjàsẹ̀ gbogbo lódò àbàmọ́ lọ. Mọ́jì yóò fún bàbá wa. Gbogbo àwọn tí a ń bẹ lábẹ́ wọn mọ́jì kò ṣe wá. Mọ́jì kò sáyàbà. Mọ́jì ọ̀sẹ̀ mẹ́wọ́ ọba. Gbogbo àwọn aṣojú ọba mọ́jì kò ṣe wọ́n. Àtọmọ ọba àtàmẹ̀wọ̀ ọba má jẹ́ nǹkan kan oṣù wọn. Wọ́n wàá di Nàìjíríà ọ̀gá àti wọ́n bá wa sí mọ́tàlá lẹ́yìn wa. Láká ayé ìjàsẹ̀ gbogbo lódò àbàmọ̀ lọ́dọ̀ ó sì lè dá sọ̀rọ̀ kọ́rọ̀ náà má dùn sí lọ́rọ̀ bàbá wo lójú. Wọ́n á jọ́rọ̀ lú Ọ̀yọ́ lójú. Ká máa lo òkè mọ́jà lọ lẹ̀. Gbogbo oore tí ń wà sọ́yọ̀ mọ́jà ọ̀há lójú ọ̀há. Wọ́n tẹ̀ wá lọ́wọ́. Ògúnláká ayé ọdọwọ́ rẹ ọdọọdún là á sí. Ilé tá à ń sí lọ́dún ní má jẹ́ ojú pé fọwọ́. Nínú ilé tá a wà nínú ilé ńlá má jẹ́ ògbóná. Má jẹ́ dàrú. Má jẹ́ wọn ti lé rùkú jáde. Má jẹ́ wọn ti òkú lé wọn wọnú. Bá a bá wa sí má padà lẹ́yìn wa láti wá sí púpọ̀. Ọdọwọ́ rẹ gbogbo ọmọ wọ̀lú Ọ̀yọ́. Lẹ́yìn lólobé so. Gbogbo ibi tí bá ń bọ̀ kọ́ máa bọ́ sẹ́yìn. Má jẹ́ ọwọ́ Nàìjíríà. Gbogbo àwọn tí wọ́n ń bínú tí wọ́n ń ṣe iṣẹ́ biriki. Ògúnláká ayé ọdọwọ́ rẹ ìjọba ni rọ̀ wọ́n ní. Má jẹ́ wọn ó lè gbọ́n àmọ́ wa pa. Má jẹ́ wọn ó gbé bàbá wa pa. Wọ́n ti ń bẹ lábẹ́ bàbá alágbájá ya mọ̀ ẹ lọ gbé pa. Bí bàbá ọba fi owó ọba ilẹ̀ mọ́jọ́ ọkọ̀ sí wọn. Ọdọwọ́ rẹ o. Wọ́n wàá jẹ́ nìkan kan sọ fún un lé. Ọdọwọ́ rẹ aboyún olé ló àwùjọ àfọ̀gbọ́ àṣẹ ọdọwọ́ rẹ Láká ayé ìjàsẹ̀ mọ́ pa àlùkò kó lọ́dọ̀ àbàmọ̀dọ̀ wọ́n á bá wa ṣe o. Ilé olúwẹ̀rí ìgbóná ìdènà ilé yìí gbóná. Tútù làárọ̀ dẹ tútù làárọ̀ bàbá tútù làárọ̀ tó ọdọwọ́ rẹ tútù ní kò jẹ́ ọmọ wò. Wọ́n á bá wa ṣe má padà lẹ́yìn wa. Láká ọdọwọ́ rẹ àwa tá à ń ṣe lọ́dún ní àwa náà ní tó já sí tẹ̀lé. Kẹ́mi bàbá wọ́n wá gùn ọkọ̀ pawú kó fèrè gèjò àárọ̀ tí wọ́n ń lò bọ̀ títí ló fi dọ̀sán ọ̀sẹ̀ tí wọ́n á lò lọ tí ó fi wálẹ̀ mọ́jì ó dàrú. Láká ayé ọdọwọ́ rẹ̀ mọ́jì ó dàrú. Mọ́jì inú ilé yìí kó náà àwọn wa mọ́jì ó dàrú. Gbogbo àti à ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àpadà sí Láká ayé mọ́jì ó tọ́ sí wọn. Ẹgbẹ́ ọdẹ ìlú Ọ̀yọ́ àtẹgbẹ́ ọdẹ Nàìjíríà mọ́jì ó dàrú. Tá a bá lọ bì kan á wàá sọ fún bàbá tí a fẹ́ jáde lílọ bíbọ̀ wa mọ́jì aṣojú ọdẹ. Ó fi wọn dànù
ọ̀pọ̀lọpọ̀ pẹ̀lú ọdún sí wa o láká ayé ọdọwọ́ rẹ o má padà lẹ́yìn wa o má padà lẹ́yìn wa ọdún tọdún ní ká sí má jẹ́ lójú ọdún ẹ̀rọ wà ń bọ̀ àwọn ọdẹ ó tó tẹsẹ̀ bọ́ ní òfẹ́ ọmọ ọdẹ ayaba ọdẹ tá a bá kó wọnú òfẹ́ dákun ṣàánú wa má jẹ́ lójú tẹ́lẹ̀ ọ̀pọ̀ ọjà adẹran kó wájú ọdẹ ọjà wà ní ọdẹran kó wájú ọdẹ ọjà síyàn ta ọdẹ sì wá ta láká ayé ọdọwọ́ rẹ ọmọ ọdẹ tó bá lọ sákàlà díẹ̀ tó pé ìmọ̀ àbọ̀dé wọn máa bọ̀ dáadáa ní ọjà wa jẹ́ bá a bá tejò má lẹ̀ jí olókun ní ayé ọdọwọ́ rẹ má padà lẹ́yìn wa ó jì wá má padà lẹ́yìn wa ọdọwọ́ rẹ ń tọ́ láyé o ẹ má padà lẹ́yìn wa ẹ wá bá wa ṣe torí bá a bá ń ṣe ìfọ́ àwọn bá ń ṣe ìfàyà ẹ má ṣe wá wọ fọ́ ẹ má jà wọ fàyà ọdọwọ́ rẹ láká ayé ìyá rẹ lóko lódò àbàwọn dọ̀dọ̀ ìgbín ni ilé ìgbín ìgbóná ẹ má tí mo wá abalẹ̀ olúwẹ̀rí má jẹ́ ní ilé ìgbín wà ní kọ́ wárí owó kọ́ wárí ọmọ kọ́ wárí ẹ̀kọ́ ọtí kéè mẹ́jẹ̀ àtẹ́ tí mo wá ẹ dúró ẹ̀sùn máa yín ẹ̀sùn máa yín ẹ̀sùn máa yín. ẹjọ ibi wọn ti ṣe gbé wá padà máa stop ẹ. táì tí wọn bá máa gbé wá padà ní máa fún un. lọ sí kámẹ́rà rẹ̀. àwọn òyìnbó ò láì fún nǹkan mẹ́rin gbogbo àgbáyé ló dẹ̀ wọ́n. Olódùmarè ọgbọ́n ọ̀tẹ́rẹ́ kárí ayé ilẹ̀ ọgbọ́n alẹ́ òmùpá tó jẹ́ mọ́tì ìfọ̀gbọ́ àbẹ̀bá ìṣẹ́ wà ọgbọ́n àwọn akábíyèsí ọgbọ́n gbà. Ṣẹ́gun ẹgbẹ́gbẹ́nu ìpọ̀tà kúrò tó sì kankan mọ́ ogún sí àṣẹwọlé ní. Ọwọ́ aṣẹ́gun kú ọṣẹ́gun àrùn ọṣẹ́gun wàhálà ọṣẹ́gun ọ̀dàmú ìfọ̀kànbalẹ̀ dé bẹ́ẹ̀ ló wí èkejì rẹ̀ òkú ọba ti di kó wí òkú. ọ̀kan ṣoṣo ọ̀kan ìfọ̀kànbalẹ̀ wá dé ní ààfin gbogbo ìlú Ọ̀yọ́ ìfọ̀kànbalẹ̀ dé ń bẹ̀. ẹ ṣe kábíyèsí bára mi. Ògbóyè. Ṣé ká sọ̀kan sí i? Wọ́n bẹ̀rẹ̀ pé ká fẹ́ lọ́jọ́ tó ṣe kankan. Èyí ní gbogbo àwọn oyè wa láàfin, àwọn aláàjì ló ń wù ní gbogbo àwọn tó ń bẹ láàfin pátá. Ìdààmú wàhálà ọmọ tọ́ sí wọn o. Gbogbo àwọn tábìlì láàbẹ̀ òbí gbogbo wọn ni ó wà fún wọn. Wà ọ̀rọ̀ lọ́sọ̀ọ́ àwọn jẹ́ ìwà wọn gbọ́n wá kò bẹ́ẹ̀ ni. Ilé wa sọ̀rọ̀ àkójá o. Ilé sọ̀rọ̀ àkójá o. Àwọn ọkùnrin gangan wọ́n ń bára wọn jà. Àwọn ọkùnrin gangan kó fira wọn ṣọ̀kan wọ́n bára wọn jà láàbù. Ó ní bẹ́ẹ̀. Ó ní bẹ́ẹ̀ ni. Òye wa dáadáa. Ó dá ọ̀pá ká gbọ́ gedegbe ni.
ìjà náà lọ. Àwọn ọkùnrin gangan lọ bá wí ọkọ̀ ṣọ̀kan. Kó fi yàn báyìí. Ọ̀kan ní. Ọ̀yàn ọ̀kan ní ẹ̀kọ́ lẹ̀. Wọ́n ní ẹ̀kọ́ lẹ̀. Ó kọ́ àwọn tí ní ẹ̀kọ́ lẹ̀. Ẹ wá àwọn ẹ̀sùn. Ọ̀kan ní. Ọ̀kan ní. Bí bàbá yìí sọ̀rọ̀ ìyàpọ̀ ẹ̀dẹ̀ sọ̀rọ̀ oníṣòro. Ọ̀rọ̀ àti lọ́dọ̀ bí ọmọ yàn yìí. Ee ayan. Bàbá wa láàbí. Ẹni tún lọ lápá wọn ó sọ̀kan kí wọ́n mọ̀ bára wọn jà torí jà ló ń gbọ́dọ̀. Bẹ́ẹ̀ ni ọ̀kan ni. Àwọn obìnrin jẹ́ ń bẹ inú àpẹjẹ. Àwọn ọ̀dọ́ bá wí. Àtòbìnrin àtọkùnrin àwọn méjèèjì lọ bá wí lọ tọ́ka sí. Ọ̀kan ló ń kàn. Ọ̀kan ni. Ńlọrọ̀ kan ó bí òbí bàbá. Èdè bíi tí ń lọ ní. Gbogbo èdè bíi tí ń lọ sí ọyàn gbogbo wọn. Àtòbìnrin àtọkùnrin ni ẹ má bára yín jà. Àtòbìnrin àtọkùnrin bá wọn pera wọn ṣọ̀kan sí wàhálà kan. Bàbá jí ìdè bíi tí ń lọ jọ́ sí yóò dùn. Ẹ̀yin kọ́ sẹ́yìn ọ̀wọ́ náà. Ẹja sọ̀rọ̀ tán. Ọbẹ̀jẹ̀ lọ. Ẹja sọ sí. Bẹ́ẹ̀ ló ní bẹ́ẹ̀ ẹ̀sùn sẹ́gbẹ̀ẹ́ kan ní ẹ̀sùn sẹ́gbẹ̀ẹ́ kan wá kó nù. Ẹ̀jẹ̀ aṣagbádá rí ẹ̀rí ẹ̀rí. Nígbà yẹn kó sọ̀rọ̀ bàbá ẹni wọn bẹ̀rẹ̀ àtúntò jẹ́ pẹ̀lú ìṣẹ̀ náà wà lẹ́nu. Ìwọ̀n ògùn láká ayé ìjàsẹ̀ mọ́ kwari. Eléwédú obì rẹ̀ rí o tó náà fi ajá kan lẹ̀. Bẹ́ẹ̀mẹ̀ tó ń ṣe. Obì rẹ̀ rí o, mo gbà fún eléwédú báyìí. Àdúrà rẹ̀ gbà. Ọkọ̀ kan balẹ̀, ẹni tó lè ṣe fún òun yìí, ọkọ̀ kan balẹ̀. Ọ̀kàrá ti méjì o, bẹ́ẹ̀ ló rí àtọ̀ gbé, ọkọ̀ kan balẹ̀. Wọ́n gbé pamọ́, wọ́n gbé pamọ́. Wọ́n ní bẹ́ẹ̀ ni ọjọ́ ti yan. Wọ́n ní bẹ́ẹ̀ ni ọjọ́ ti yan. Sẹ́ẹ̀rí ẹ̀yin ó lé tẹ̀ wá báyìí, ẹ fi sẹ́gbẹ̀ẹ́ báyìí. Àwọn àlejò tí wọ́n ti torí rẹ̀ wá, ẹjọ́ tí wọ́n máa tó nǹkan tí wọ́n bá wá lọ. Ẹ fi sẹ́gbẹ̀ẹ́ báyìí. Ẹ̀yin ó ń bí ẹ̀ ń lọ yẹ kó bí lásán wọn ń ṣe ẹ̀ sá ṣe fún un. Owó kò náà tẹ́lẹ̀. Láàdùn ọmọ ẹ̀ tẹ́lẹ̀. ọ̀nà ìjọ gbọ̀n máa wà ní ẹni tí máa ń sì kẹta àwọn ilé yìí tó máa ń sì kẹta sẹ́ẹ̀rì fẹ́ wà ń tu ilé ẹ̀kẹta wọn. Galahu gbúra Galahu gbúra Bàbá ẹ bọ̀ fún ní o, ẹ bọ̀ fún pápá pàdé. Láti kúndà wọ́n ti tẹ̀lé ẹran tó pẹ̀lú ìdí ìṣá, wọ́n fẹ́ ṣàbáyé.